Johnson, so I think I should be busy. Ibi yàrá tí ó jẹ́ bedroom nìkan ló wà mẹ́rin àti work wash and basin síbẹ̀. So kini mixer tap ẹ̀ mixer country mixer shower ẹ̀ òhun ni mo sọ fún ilé kan tí mo ṣe video ẹ̀ pé a need méjì fún ibi báyìí àti yàrá tí wọ́n lo tiles white sí yẹn. Eléyìí náà a máa ní ìdíkíní shower mixer yẹn fún bébà yẹn náà so láti lè fi ṣe lọ sí òkè kó lè jáde nínú sílè. Bọ yàrá tí mo kọ́kọ́ kámẹ́rà yẹn ibẹ̀ ni a ti kọ́kọ́ bẹ̀rẹ̀ iṣẹ́. So eléyìí ni ohun water heater ló dúró fún water heater.
ti ba se pe abi mosquito gan se ka sun si bi gege bi na se wa yi ka ma fi sise lo o ah mosquito le lo je mi abawa se le to ku lo la sha.